Ẹ káàsán o, Mariam kí yín o, Mariam bó o ní? Dáadáa ni, bó o ní? Dáadáa ni. Ó yá ka ọ̀kan fún wa láti ọ̀kan dé ẹ̀wá fún wa. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Tẹ̀lé wà pàtẹ́wọ́ fúnra rẹ̀. Ó káre láì. Kí ni wọ́n ń pè floor ní Yorùbá? Ilẹ̀lẹ̀. Pàtẹ́wọ́ fúnra rẹ̀ o. Kí ni wọ́n ń pè water ní Yorùbá? Omi. Pàtẹ́wọ́ fúnra rẹ̀ o. Káre láì. Kí ni wọ́n ń pè yáàmù ní Yorùbá? O mọ̀? Kí ni wọ́n ń pè yáàmù ní Yorùbá? Kí ni wọ́n ń pè yáàmù ní Yorùbá? Ní Yorùbá? Iṣu. Iṣu ni. O gbélé yàn. Kí ni wọ́n ń pè plate ní Yorùbá? Àbọ̀. Káre láì. Àbọ̀ ni. Àbọ̀. Kí ni wọ́n ń pè daddy ní Yorùbá? Bàbá. Kí ni wọ́n ń pè baby ní Yorùbá? Baby. Kí ni baby ní Yorùbá? Baby yẹn, baby. O mọ̀? Ọmọdé. Baby. Ọmọdé. Ẹyẹwò kò lẹ́nu. Kí ni wọ́n ń pè ice ní Yorùbá? Ice. Kí ni Yorùbá ice? Ojú. Ice. Ojú ni ice. Kí wá ni wọ́n ń pè teeth ní Yorùbá? Eyín. Bẹ́ẹ̀ ni, eyín. Pàtẹ́wọ́ fúnra rẹ̀ o. Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa. Mariam ni ó bá wa ṣe ètò lónìí. Ẹ dákun bá wa fún ní máàkì. Ẹ máa bá wa ká lọ o. Ó dàbọ̀ Mariam. Ó dàbọ̀ ẹ ṣé o.